A ajá, B bàtà, D dòjé, E ejò, Ẹ ẹyẹ, F fìlà, G gèlè, B gbàgùdá, I Haúsá, I igi, J jagunjagun, K kìnìún, L labalábá, M màlúù, N nàgúdù, O gòǹgò, Ọ ọ̀gẹ̀dẹ̀, P pẹ́pẹ́yẹ, R ràkúnmí, S sálúbàtà, Ṣ ṣáago, T tafàtafà, U kùúkù, W wàlà, Y yànmùyánmú. Báwo ni ìwọ ṣe mọ àwọn álúfábẹ́ẹ̀tì èdè Yorùbá kà sí dáadáa? Bí èèyàn bá mọ álúfábẹ́ẹ̀tì Yorùbá, yóò mọ kọ́nsọ́náǹtì, yóò mọ àwọn fáwẹ́ẹ̀lì tó ń bẹ nínú ẹ̀. Ìgbà náà lèyàn ó tó lè sọ pé òun mọ èdè Yorùbá ló yanrantí. Lẹ́yìn eléyìí la mọ àwọn àmì orí ọ̀rọ̀, la mọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ìṣe, la mọ àwọn ọ̀rọ̀ lóníranran. A kọ́kọ́ mọ álúfábẹ́ẹ̀tì, a mọ kọ́nsọ́náǹtì, a mọ fáwẹ́ẹ̀lì, a mọ àmì orí ọ̀rọ̀, dòrémí. Gbogbo eléyìí ló jẹ́ nǹkan tó yẹ kí a mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A má jẹ́ kí gbogbo ọmọ jẹ́dè èbó nìkan pẹ́rẹpẹ bí ọ̀pẹ́ rẹ̀. Àní a mọ̀ ṣèdè Yorùbá, ká mọ̀ ṣèdè èbó, àmọ́ wọn a mọ̀ pé not at the detriment of our own mother's tongue. Ẹ má jẹ́ a máa yan èdè bàbá tiwa, èdè ilẹ̀ wa ní pọ̀sìn. Ẹ jẹ́ a mọ èdè Yorùbá lọ́kùnkúndùn. Omiṣọpẹ́ Ọláníyì ló kọ tèmi. Lórí YouTube, ẹ kàn ra tẹ aago tí ń bẹ ń sàlẹ̀, ẹ subscribe, ẹ tẹ aago, kẹ́ sì mọ̀ tẹ̀lé wa, ẹ comment náà kẹ́ jẹ́ a lè rọ́wọ́ yín. Ẹ ṣé púpọ̀.